Oríkì Ọbàtálá Ìnàyọ́. Àgbà òòṣà wà bá wá sí àòyò lè dá sí. Àgbà òòṣà tó gbé mi níyàwó bàbá arúgbó. Ọkọ mi mọ́mọ́ jẹ́ jìyà. Àgbà òòṣà mi mọ́mọ́ jẹ́ yà ọ́ jẹ wá. Ìyá ẹja kálẹ̀ lójú eku wá lè ní ọkọ mi. Mo ní ìyá ẹja gbà lójú ọ̀pẹ. Àwọn ọmọ àbẹ́rẹ́ fúnra lójú àbẹ́rí. Àwọn ọmọ àbẹ́rẹ́ fúnra lójú ọ̀dá sọ̀rọ̀ gbogbo ọkọ mi àṣẹníká tó mọ̀ sí. Èmi ọkọ ń wọ́n sì hàn bàbá arúgbó. Ìyàwó sì yálé ọmọ sí bàbá rẹ̀ lálàá oko. Èmi ọkọ ń wọ́n sì hàn bàbá arúgbó. Bá mọ̀ lójú ẹ̀ láyè gbọ́tà bàbá kò nílé wa. Àgbà òòṣà mọ́mọ́ ìjánu mọ́ ọ lọ́wọ́. Torí bọ́ ọ̀bá gbé wa dé eégún. Eégún kò lè gbé wa. Bọ́ ọ̀bá gbé wa kóró kó lè máa wá wò. Bọ́ ọ̀bá gbé wa kọ́tọ̀tọ̀ sí fún Akílábí. Àti ìtẹ́jú kìíní kan ò ní mú wa. Àgbà òòṣà mọ́mọ́ ìjánu mọ́ ọ lọ́wọ́. Àwa ìyá wọn lẹ́jọ́ láti lẹ́kùn èso pésoso. Ó ní ọ̀rọ̀ ìjàjà mọ́ra. Ó ní òkú òníná. Ọmọ ọlọ́mọ nìkan kò fódó. Ọkọ ìyàwó àgbègbè mi fojú tẹnu. Olúwa ní ọ̀lọ́lọ́fẹ́ náà tẹgbẹ́ lọ́lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kékeré sọ lódò òkun. Lọ́wọ́ Olúwa ní sọ sí. Ọkọ àbúwáyé mi. Ikú bá ní péré tí fọlá rán ni. Ọkọ mi sùn tí ní fọlá rẹ̀ ràn mí. Ọlá ń gba sẹ́wé. Ọlá ń gba sẹ́gi. Ọlá ń gbà fọ ọmọ àtẹ̀gbẹ́ sùàsùà. Ọ̀wá fọlá ràn ní àlè tí ó dìde. Àwọn ọ̀fọlámọ̀rẹ́ nílé Olódùmarè. Lóòsù olúmọ bá ń jẹ wọ́n. Wọ́n á ní kalẹ̀ níjà wọn. Wọ́n á máa ká ní. Wọ́n á máa ká sọ. Ọkọ mi lò wùkẹ̀wùkẹ̀ tí ilẹ̀ mọ́ kí talẹ̀. Àgbà òòṣà àgbà mọ́ kí talẹ̀ kára mọ́lé. Àgbà òòṣà wà bá wá sí àwọn òlóye ìdáṣe. Àbí ọ̀run fún lẹ́lẹ́. Ọmọdé ọ̀hún wọn ní kú. Aláṣọ ọ̀dà bàbá Ṣàngó. Sùúrù òjò nínú bàbá Ọ̀rúnmìlà. Ikú kéré ní ọ̀run. Àwọn gbogbo ní ibi ṣiṣẹ́ wọn. Olúwa ní òfurufú ọ̀sẹ̀. Ikú tí ń pe sílẹ̀ mi. Labalábá fojú lágbárí. Ojú lẹ́yìn àkàn. Dákọ̀ máa débẹ̀ roro bàbá ńlá gbogbo àṣìpá àlàbí òkòkò ọ̀lẹ́ràn. Àlàbí olóòtú òṣùwọ̀n ní wọ́n gbàgbọ́ ní gángan mo tí ọ̀wọ́dúnwọ́dù. Ọkọ mi ní kó ti ní ewúrẹ́ jiyán. Àfà ìlẹ́ràn ló kù níyẹ̀wò. Àgbọ̀sán bá ń kó rẹ̀ lé. Ọba aládé gbogbo ọlọ́kàn lórí ẹ̀rọ. Àpàmọ́dé ìlẹ́rù. Èmi ń sọ ọmọdé mi. Ọmọdé ìyá mi. Ó ní ọba àtúndẹ̀lú. Ó ní ọba àtúndẹ̀lú. Òun ní ọ̀sà tí kò ní tútù wà. Àwọn àgbọ̀n ní mọ́ gbẹ̀jẹ́. Bàbá jẹ́ pé bàbá ń tẹ̀lé. Bàbá gbọ́dọ̀ bọ̀wọ̀ lọ́wọ́ àwọn àbíamọ. Gúdúgúdú abojú tẹ pélé. Olúwa ni abo ògùn dàdìdàdì lápò. Ògùn dàdì sí fi pàwé ìpín agbaníjó burú agbaníjó nira. Ìníjó burú tó pè ọ́ ìlú mọ́lẹ̀ á ṣèràwọ̀. Àwọn náà wọ́n bá wá sí àwọn yóò lè dá sí. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Ọba àgbà tuntun fẹ́ lóde. Àjàgbá ọ̀dà tẹ̀ ń dòrò. Ìgbà kan dálágbà kan ló dé fún. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Owó ẹrú bá bọ́ ọmọ ọdún dẹ̀dẹ̀dẹ̀ ló ń fún ọmọ ẹlòmíì. Àbí ọ̀run fún lẹ́lẹ́. Mọdé ọ̀hún máa ní kú. Aláṣọ àtàbàbà Ṣàngó. Sùúrù òjò nínú àwọ̀ Ọ̀rúnmìlà. Ìbúgbé lòdì ọ̀run ara gbogbo ní fi ṣiṣẹ́ ọmọ. Olúwa ní òkòrò gbèsè. Ikú tí pe sí lẹ́yìn. Labalábá ojú lágbárí. Ojú lẹ́yìn àtàn. Dáko má débẹ̀ oko bàbá mi gbogbo àṣìpa. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìyáṣe. Ìwọ́n lèmi ń ṣe lọ́ọ̀gbọ́n bàbá arúgbó. Ọ̀gbọ́n wọn ni ń bá wí. Ògbójú òṣà àwọn tẹ́lẹ̀ abọ́ bí apá ìjálẹ̀. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìyáṣe. Ìyálé ní ọkọ̀ gún. Mọ̀rẹ́ ní pẹ́. Eléṣe. Yàrá obìnrin. Sùsọ́lá yàrá tó ìjà tó ìmú. Owó ìdòkùn wọlé tó ọlọ́fíìlà ìròmí ọ̀gbẹ̀ tó ti fi bá là kẹ́yìn. Àkàlàmọ́ lóye sọ̀kọ̀ àkàkámúwá. Àfihàn àdúmọ̀ lóye sọ̀kọ̀ àwọn. Ṣé bẹ́ẹ̀ rí ọ̀hún wá? Ní ti ṣe pàṣágà ọ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni àmì jẹ́ gbajúmọ̀ obìnrin níwájú ọkọ rẹ̀. Òṣùpá mẹ́wàá gúnlẹ̀ ayápọ̀ òòṣà. Obìnrin ṣégélé tọ́yẹ̀pọ̀ ẹ̀ níjàre. Èyí pàtàkì ọ̀pọ̀ òkú tọ́yẹ̀pọ̀ ẹ̀ nílé. Bọ́lá rọ̀ ní èbù tán. Akọ́sẹ̀lísẹ̀lí níwájú ọkọ rẹ̀. Ó di kò tó a ti ṣe wù. Ayákọ̀ọ́ra bí ọ̀dọ́ fẹ́ràn ọ̀bá jìnnà tọkọ nígbà àtàwọn. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìyáṣe. Àdébọ̀ tẹ́ni tó sùn lárúgbẹ́. Òòṣà òré wọn lóríire. Bá àdéjì wọn lóríire. Òòṣà òré ojú ìjà ìjà. Ojú mẹrẹ bí ẹni rẹ sọ. Ojú tó lóye tó yè jèrè. Agbálágo orí ẹṣin. Bẹ́ẹ̀ ni àpèrèlẹ̀kẹ́ ń lé tíṣẹ̀ lóṣù. Àlùwẹ̀ ẹ̀kọ́ òfin gbàgbé. Olóyè lọ́rùn gbọ́ ahun táwọn yan. Bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀dẹ̀ ahun ògbó lòlò. Ọ̀dẹ̀dẹ̀ àlùwẹ̀ gbónú ọgbà nìjó.
ọgbẹni tí ń tọrọ ọmọ lọ́wọ́ olówó wa àwọn náà wọ́n bá wa sí àwọn òyìnbó lè dá sí Òṣògìyẹ lẹ́ẹ̀kọ́ àríyáyọ̀ ọ̀dàgún àṣọ ṣebí tinú jagunjagun ó ṣe ìjà ọ̀sẹ̀ bẹ́ẹ̀ jagun òsì ní ẹbọ rú ṣebí ní ababọ́ ìjẹ̀bàbò níjẹ̀bọ́ abọ̀nà fún gbàgbàgbà bí onídẹ̀ẹ́dẹ́ àwáyé kọ̀bọ́ọ̀bù òkùsù ẹ̀lú abọ́wọ́ yẹn kiri lẹ́nu abòkèlé gbogbo ìyá ńlá pípẹ́ pásọ̀rì ni ìlú ìlú ni ìṣù ẹ̀lú ni kàkọ́jẹ̀ kọ́sù ọgbọ̀n ọdọ́lá máa ń ké sí bàbá lókè odò ọgbọ̀n ọdún lọ́wọ́ ó ní bí ọba àṣejá ó ní bí ọba àṣeyá ṣebí ní ababọ́ ìjẹ̀bàbò níjẹ̀bọ́ nítorí ìjẹ́ tó sùn kìí ṣe ìfọ̀bàlẹ̀ lókè ìyá ọgbọ́dọ̀ sọ́nù ọtí gbóná ọjọ́ sí elégbògbò àṣọ òkìlì òní dànù ọgbẹ́ni tó sọ ọmọdé ọmọ ọlọ́mọ ìjẹ́dá kú mọ́sẹ́ bí wọn ọ̀lẹ́yìn ìgbóògè ìjọsẹ̀ máa bí òsè àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìyá sí èyí ń bá dì lórí ẹni òwe ní gbé ọ̀rẹ́ni òwe lọ́la máa bá sí ilé fún ṣẹ́ni lójó là ń lọ olójó òkúndé tẹrútẹrú olójó òkúndé tẹrútẹrú àdé orí ọ̀gán akọ ọ̀mọ́lù ọkùnrin bí tí ń gbé kúbẹ́ ní gbé pupa gbàyígbà alábàdà gbàyígbà onígbàgbọ́ àwọn èdèkẹ́ àwọn àyẹ̀kùn wọ́n sọ pé oní ní ajágbá wọ́n ń ṣàjàgùn mọ́mọ́ra gúdà ní akóyẹdí ẹgbẹ́ bàbá ẹni síra gúdà ní wọ́n ń ṣàyè tó ròjò òde ẹni ẹ̀mọ́ ṣàyè òròjò ìfọ́nilé ìyédi rere kúkú ní kúkú ibi onígbẹ́kú tí àgbẹ̀ ráyàbá lásọ èèyàn tó bọ̀ lájò òníyàmú ẹ̀jẹ̀ ìyàlẹ́yìn mọ́sùn láre mangudu ìyàlẹ́yìn bí tẹ̀pá òṣòro ìní olówó wa oníyànlé ọjà fẹ́ ó lè kó ní ọjà lá funfun ọlẹ́nílé lóṣù lẹ́ẹ̀kan ọwọ́ àṣẹ gbogbo ẹ̀ ní funfun bàtẹ́ funfun ṣòkòtò funfun ẹ̀wù funfun lábàkádà funfun ọ̀pá funfun ọwọ́ àṣẹ gbogbo ẹ̀ ní funfun àwọn náà wọ́n bá wá sí àwọn ìlú èyí ń bá a di.